سبحان الله. سبحان الله والحمد لله، لا إله إلا الله، الله أكبر. أسيا صلاة النبي محمد. أنا كنت في عليه أتيك بوي بس يا يه. وجدت تونا لو في سكيا ولي أواتا أوامي كله الإسلام مسلم. الله ما تشكره. أبي الله. Ike ati ge koma ba na ba Muhammad. Tanye talolododo. Talolobego Olorun. Olododo ni mi. Olobego Olorun ni pa nitori pe mo tin ki won ti mo npo ju si east or west lati kirun. O ti do gbagbo ododo. Alhamdulillah Olorun ni talope ye. Olorun ba npe elerin, pa ko Olorun ba npe elerin. Te kun ba de o na lo mekun wa. Olorun ti fi sinu wa pe lagba yen mu. Sinu ta pe pe lo. Ma si mo. A o ni ke. Gbogbo àwọn tí wọ́n tán àwọn àgbìmọ̀ wà á pa ọkọ̀ ọ̀yà wò lámú. Pásọ̀ ṣe jàmá. Ọlọ́run tó ṣe àgbọ̀dọ̀ gbà pé ọjọ́ ọgbẹ́ ń di àlìkí á máa wà. Àwọn ọjọ́ ìgbàgbọ́ wọ́n ń fọ́gbọ́ náà yá. Wọ́n ń fi nǹkan èèyàn ṣòwò. Wọ́n ń rí àwọn èèyàn mọ́lẹ̀. Wọ́n ń rí nǹkan abẹ̀mí mọ́lẹ̀ nítorí agbára ayé. Ọlọ́run Waliya omile kejì ọgbọ́dọ̀ gbàgbé ọjọ́ ìgbé jẹ́ àlìkí á máa wá. Wáyé màlá ika. Agbọ́dọ̀ pé àwọn làíkà wá o. Báwo ti ẹ̀ mà? Ọlọ́run sọ fún àdàgbà Muhammad kan sọ fún wa. Apá ọ̀tọ̀ wa ìkan wà mẹ́ẹ̀. Apá òsì wa ìkan wà mẹ́ẹ̀. Apá ọ̀tún yà ń kọ́ gbogbo dáadáa tá a bá ṣe. Wọ́n bá ti kó nǹkó kan wa máa bọ́ sí i. Tó fi débi tọ́lọ̀ tó ẹ̀ sí ọba sá Ìyá ọmọ ọlọ́run fún wa bá gbogbo wa. Na awùlẹ̀. À ń dúpẹ́ fún ìjókòó yìí lénìí fún Ramadan lecture tá a wá gbà bí Ọlọ́run ọba á jẹ́ kí ojú wa kó tún rí ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Alájà Baraka tán ó sì bóyá àìní. Ọlọ́run àtúbọ̀ fún wa ní àlàáfíà ẹ̀mí gígùn àtàlóhun gbogbo tọ́mbìrì lọ́dọ̀ ló máa ṣe fún wọn nírọ̀rùn. Ọlọ́run ní fẹ́lẹ́ ìṣe àṣemọ́ ọ̀pọ̀lọpọ̀ irú eléyìí láṣẹ láyé lágbára Ọlọ́run. Wọ́n dúpẹ́ pé Alájà Baraka fún ìgbà ìfà sí Ramadan lẹ́jọ́ wọ́n sùúrù sùúrù ẹlẹ́dọ̀ Ramadan. Ọlọ́run á gbà ní bàdá fún ọ. Ọlọ́run tó ṣe èmi election ní Ọlọ́run ọba láàánú gbẹ́ni tó mọ̀ Ọlọ́run lọ́kẹ́ tó báyìí lọ. Adúpẹ́ lọ́wọ́ ọ̀nà Yorùbá Baraka wọ́n dájọ́ ẹjọ́ pé Ọlọ́run ọba láàánú jùlọ. Ọlọ́run bá ń fọwọ́ wọn sókè wọ́n náà fáwọn Right Honourable Femi Gbajabiamila, ibi tó ń dé léni yìí, a tún tọrọ ìgbéga tó tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó gbé wọn sókè kò ní gbé wọn bọ́lẹ̀ o. Nǹkan tọ̀nà ṣe ní mo rẹ pátápátá lọ́wọ́ amọ̀lẹ́lẹ́ àṣẹ àti fún Honourable wa Fuad Lakuda. Ọlọ́run bá ládùúgbò bá pẹ̀lú wọn. Mo máa mú nílẹ̀ àbọ̀lẹ́ fún ọjà tó wà níbà ẹnu. Ọlọ́run máa kọ́ wọn mọ̀ ṣe o. Wọ́n bá dé My name is Baraka Todunuga Bakari. I'm a special advisor to Mr. Governor on housing in Lagos State. People came out in their numbers. Alhamdulillah. I want to say thank you very much to everybody that has showed up in their numbers, both young and old, women and men. But I'm so grateful, and I pray the Almighty Allah will answer everybody at their point of need. If they call one, 1,000 will answer. I'm so grateful. Thank you very much.
brought to you by Mycon TV. For more inquiries, please contact